fusu ṣe wà alim tá ń bá bara wọn tá a sì ń ṣàfihàn ọlátọ́lọ̀ ṣe fún wọn tá ń sọ fáyé láì ṣe pé à ń rà á bọ̀ wọ́n lọ́rùn àbákànfẹ́ fọ́n wọn ibi wọn ti tó lọ àpọ́nlé tí ń bẹ fún wọn tá ń sọ fáyé. nǹkan yọ kan tó dáa púpọ̀ tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀. ṣé wàá lé mi dá gbogbo wa kúnlẹ̀ wọ́n kọ́ wa ní kéwù. ṣé wàá lé mi wọ́n dá gbogbo wa yìí kúnlẹ̀ wọ́n kọ́ wa kí ó ní àti gbogbo wa yìí náà lágbé tíra síwájú wọn tó sọ wọ́n dà fáà fáwọn bàbá wa ọ sọ wọ́n dà fáà àbúṣe kàárẹ̀ mọ́ gbà wọ́n dà fáà bàbá mùsùlùmí gbà wọ́n dà fáà àwọn àtúntò mọ́ yìí náà tún sọ pé ṣé wàá lé mi àfáà wa ni wọ́n. kódà bàbá tó sàbẹ̀ ṣé gbogbo àwọn tí tóbi ni ṣé wọ́n tẹ́ tíra síwájú ṣé kàárẹ̀ mi wọ́n fi dà fáà fún gbogbo wa ni. ọ̀gá mọ iyì tó wà lára ìjà àfà. àmọ́ ìjà àfà ọlá tí ń bẹ fún iyì tí ń bẹ fún húrímọ́ tí ó gbọ́dọ̀ máa bẹ fáàfà láàfi gbọ́dọ̀ wí pé ṣé kàálí ni àfà àfà tiwa náà ni wọ́n. ìmọ̀ ìwọ̀ ìmọ̀ húrímọ́ yìí lọ́sọ̀ gbogbo àwọn adájálẹ̀kúta yìí àwọn náà ti dọmọ kéwù lọrin adẹrù lọrin a sì di ẹni tó tẹ̀ fún lọrin tẹ́mọ̀ gbóhùn adẹ́rù bí àbí lọrin ni wọ́n látara ọ̀wọ̀ àti èèwọ̀ àti ìwọ̀ tí wọ́n dúwe fún wa pé ń bẹ lára fáà fọmọ kéwù ilé tí gbogbo wa náà palétì lásọ̀rọ̀ àwọn adẹrù àtọmọ kéwù lọrin. Béèyàn bá wọnú ọgbà yìí nínú mọ́kẹ́sì ní gbogbo ọmọ ìlú tóhùn kéèyàn jẹ́ ìran èdè tóhùn kí wọ́n máa sọ bó tilẹ̀ nǹkan rẹ̀ rí níjọ́ tó kọ́kọ́ dé. Tí ó bá fi lo ọdún méje rẹ̀ ní ẹ máa gbọ́rọ̀ Ìlọrin lẹ́nu. Aha rẹ̀ ó sì yí padà yáyá bí bá sọ̀rọ̀ ẹ sì máa gbọ́ Ìlọrin nínú èdè rẹ̀ ẹ máa gbọ́ Ìlọrin nínú ọ̀rọ̀ rẹ̀ ẹ máa ní ṣe sí bẹ́ẹ̀ lára rẹ̀. Gbogbo àwọn tápẹ́ láwọn afáwà náà ṣàfihàn ara wa sọ́dọ̀ wọn pàwọn àfáwà àwọn ọmọ kéwù wọn. Àbáwọn láyé kárí wọn àbáwọn láyé. Wọ́n ṣe wá di àfáwà. Ògédé pé wọ́n mọ kéwù yìí. Wọ́n kọ́ wa lẹ́sìn. Wọ́n kọ́ àwọn èèyàn lẹ́sìn. Abá ìrípa wọn, ìbẹ́nu wọn, ọ̀rọ̀ wọn náà lágbọ́ pé wọ́n sọ báyìí, wọ́n sì fi bẹ́ẹ̀ dà fáwa. Ìbẹ́nu wọn tíra wọn láka, wọ́n sì fi bẹ́ẹ̀ dà fáwa. Téèyàn bá mọ̀ yẹn bàbá ìwọ húdúmá àti ọ̀wọ̀ àti àpọ́nlé yẹn téèyàn bá mọ̀ tá a lọ́kọ̀ lójú ọ̀nà táwa yìí. Ewu ń bẹ lójú ọ̀nà yìí fáwọn tí wọ́n fẹ́ kọ ojú ọ̀nà yìí lọ́la. Ó tọ̀hún kì í sọmọ lọ́ni tí ọ̀bá mọ húdúmá kó mọ ọ̀wọ̀ kó sì máa yẹ gbogbo nǹkan ibi tá a gbé gbogbo nǹkan sí, ó tọ̀hún kì í sọmọ lọ́ni.